sọ fún Ọlọ́run kọ́run kó sọ̀kalẹ̀ kó tú agbára wọn ṣe gbogbo ibi kíbi láti pòkìkí wọn dé ìbànújẹ́ kó má ṣe jẹ́ tiwọn níbẹ̀ má jẹ́ mú òkùnkùn lórí wọn kọ́run kó wá sọ́jà sán àásọ fọlọ́ agbára fi wọ Dánẹ́lì nínú òkìrì òun tó fi jàjà yọ kó gbé wọ̀ wọn ó yàdúrà olúwa náà sọ máa yọ sí wa fún ẹgbẹ́ òkè náà pẹ́ wa ẹgbẹ́ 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 ìwọ náà wà ẹ máa jọba lọ àwọn èèyàn ọjọ́ tó lẹ́yìn ẹ̀jẹ̀ kan tó ṣẹlẹ̀ ẹgbẹ́ àti ìwọ wa ẹgbẹ́ òkè náà pẹ́ wa agbára náà rí fún wa ẹ máa jọba lọ ìmọ̀lẹ̀ àwọn ọkọ̀ máa tẹ̀ sí ẹgbẹ́ náà ní agbára ẹ̀sán ló dá sẹ́wọ̀n ẹ̀jẹ̀ ìmọ̀lẹ̀ ìmọ̀ká o apáyélájò káwọn gbogbo ènìyàn tí wọ́n kọ́tẹ̀ apáyélájò káwọn gbogbo ẹgbẹ́ òkè káyáyé gbogbo ìmọ̀tẹ̀ tí wọ́n apáyélájò káwọn Olúwa wa ọba mímọ́ Jésù Kristi máìkálì mímọ́ sí àtóbi jùlọ gba ọpẹ́ wa àmì mímọ́ sọ̀kalẹ̀ dúró ti bàbá wa agbẹ́yìnga lẹ́ẹ̀kan sí ẹ máa jọba lọ nínú ìrìnàjò ayé wọn ẹ má ṣe fi wọ́n sílẹ̀ ìmọ̀ òkùnkùn jẹ́ kó pasán o kíbi tí ẹ̀tọ́ wọn sọ kó gbà fún wọn àtàwọn àti ìdílé wọn àti gbogbo àwọn alátìlẹyìn wọn ìbàjẹ́ bàjẹ́ ó tọ́ sí wọn Jésù Olúwa wa mímọ́ mímọ́ àmì Jésù àmì Jésù kó dì í mọ́ kó gbẹ yín lọ kó dì lámù rẹ̀ gbogbo ayọ̀ ní borí àní fojú sunkún gbogbo àrí oko lẹ́yìn Yorùbá ní tó lu wá ń dùn àní nípa yín lẹ́kọ̀ọ́ apá yóò ní káyọ̀ apá yóò ní káyọ̀ apá ọ̀tá ní káyọ̀ àṣàbọ̀ ní bàtà ẹ̀yìn ló gbà ní fẹsẹ̀ sí ẹ̀yìn ló gbà ní fẹsẹ̀ sí ẹ̀yìn fojú sunkún ọmọ ẹ̀yìn fojú sunkún aya lásìkò tẹ́ wá gbòmìnira ní orúkọ Jésù ẹ̀ ní gbòmìnira lẹ́kún lọ́wọ́ Olúwa kò yí padà Jésù Kristi Olúwa wa. Jésù Kristi. Hallelujah, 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 hallelujah.